iṣẹ́ kọ̀ọ̀kan o iṣẹ́ tí mo lọ ṣe lérí ilẹ̀ ẹ̀gbọ́n mi lè ṣe iṣẹ́ kọ̀ọ̀kan wà láàyè ọ̀rẹ́ mi ohun àpẹẹlẹ ó bá lóun mọ́ ṣe pọ̀tà gbà yóò mọ̀ pé àpẹẹlẹ ò ní lọ. ṣé lẹ tí bàbá yín ní tẹ́lẹ̀ jogún ṣe ilẹ̀ náà mo sọ fún yín pé kẹmọ́ gbà kẹmọ́ lọ ilẹ̀ náà ẹ lágídí ẹ ní ẹ lọ náà ni ẹ fẹ́ tẹ́fẹ̀ẹ́nu lọ́hùn ẹyí ó dìgbà tó bá ti kàmùkù lẹ́yìn lẹ́yìn ẹyí kẹ tó mọ̀ ilẹ̀ ló sọ ẹbí ìmọ̀lẹ́ ṣe ilẹ̀ gbọ́n mi tàbí ilẹ̀ mi ló sọ ibi tí kò pọ̀ ẹyìn tí kò pa kí ló fẹ́ ṣe tó bá rí mi lẹ́yìn lẹ́yìn kí ló fẹ́ ṣe. ilẹ̀ ẹ ilẹ̀ ẹ ni bàbá yẹn kú sí ìtàn tó wọ́n pa bàbá yẹn wọ́n pa bàbá yẹn ilẹ̀ ẹ ni wọ́n padà kú sí. ṣàgbọ́n olùkóso àtàkà yẹyẹ iná lójú iná lẹ́wọ̀. ìyá ilẹ̀ lánú kó gbé mi. ìwà bá kún mi yìí ọ̀ pa mí mo ti fẹ́ pa ọmọ mi. mo pẹ́ ní dùpọ̀ mẹ́rin tó ilẹ̀ ọ̀hún ilẹ̀ tàwa ni. àṣẹ ni mo mọ ti wọnú lẹ tán ọlọrun o ṣeun o bí o bá sọ ebi tí ló ṣe parí ń gbà nìyẹn.